Ofasi asiku iki asiwaju wa Bola Ahmed Tinubu pe won puri. Ko si eni ti o ye lasiko yi lati gbe asia egbe APC. Bi ko se akunbi omo olodo ide. Pelu atileyin Olorun ati afowosowopo omo Nigeria re. Ipo are orilede Nigeria yi. O ti sese. O de ta wa loju wipe. Itesuwaju otun ade borilede wa. Nitori igini. Kashwaju kajle. Akin konju ni. Omowe ni. Pelu iriri to peye. Imo ati oye. Lati dari awa omo Nigeria. De ile ileri. Araba ni baba. Eni abalaba ni baba. Asiwaju Bola Ahmed Tinubu ni. Ohun gangan ni. Ohun loko. Nitori wipe ohun lo to gbangba sun loye. Asiwaju Bola Ahmed Tinubu Akanbi omo olodo de Jijajaba Tinubu for president. Omonu ti gbo o ti ri be o ti se be. This message is from the League of Actors 2023.